Bankala to go olórí ọmọ la tó kẹ́ ẹlẹ́sẹ̀ oge la tó kẹ́ olórí ọmọ la tó kẹ́ ẹlẹ́sẹ̀ oge la tó kẹ́ oníwà tútù bí àdàbà tó kẹ́ bankala tó kẹ́ ire mi dá so ń bẹ nílé ní àbúrò òde tó bá ń bẹ nílé ọ̀dà kó wọ dẹ́dẹ́ o ire mi dá mo ní ẹni bá rògbò kó mọ́lé lóko ẹni bá ròdò kó mọ́lé lódò ire mi dé mẹ́rìàm ní sọ́jọ́ mi lónìí o èrò kẹ́ẹ̀tù yáyá kẹ́ẹ̀tù yáyá kẹwàá báyìí ẹsì o Mẹ́ríàm o mẹgbẹ́ ẹ̀gbọ́n rẹ̀ Àkànní Akewi àgbáyé ló gbé mi dé ilẹ̀ yìí o Àkànní Akewi àgbáyé bàbá mi ọ̀gá mi ó ní Àṣàbí gbéra nílẹ̀ kó dìde kó wá káàkiri àbúrò mi ó ní wọ́n bá yẹ sí o Àkànní Akewi àgbáyé bàbá mi ó ní kí ọbí olówó ẹrú kí ọbí òní wọ́n fa ọgbọ̀n ó ní kí ọ ní méje mẹ́jọ Mẹ́ríàm o mẹgbẹ́ òní ní sọ́jọ́ bí rẹ̀ o mo gbé òmò ní báwọn fọdún eléyìí ṣàṣemọ lórúkọ lọ́rùn ọba ire mi dé o mo gbé òní báwọn fọdún èyí ṣàṣemọ lórúkọ lọ́rùn ọba mo ní òmò ní báwọn kó wọ́n òjijì nílé ayé ń gbé òmò nídẹ̀ ní agbéká bẹ́ẹ̀ ló nídẹ̀ ní agbékì bẹ́ẹ̀ ló nídẹ̀ ní akọlẹ̀ ẹ̀gbọ́n lórúkọ lọ́rùn ọba lórúkọ ọba tó láyé Mẹ́ríàm o mo gbé òpẹ́ láyé ọ̀gọ́ gbogbo sírígbó kọ́ gbogbo sírígbó àkíbọ̀wọ̀ ẹ lórí ìtẹ́pẹ̀rẹ́ lọ́lọ́ gbọ́njí o ìjọ wa tẹ́tí bẹ́ẹ̀ lẹ́jẹ̀ wọ́n tẹ́tí bẹ́ẹ̀ lẹ́jẹ̀ kó gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nu mi wọ́n kì í bí olówó ẹrú o Àkànní Akewi àgbáyé ọ̀gá mi ṣe ní kí n ṣe wọn kì í bí òní wọn fa ọgbọ̀n mẹgbẹ́ ìwọ ni wò ó mẹgbẹ́ ìwọ ni wò ó olódò ọba ọmọ atẹ́ni gbọ́lá ni ó ọmọ atẹ́ni gbọ́rẹ́ o ire mi dé o mo gbé ìwọ ló máa tẹ́ni tán fèrè pé ìwọ Mẹ́ríàm o mi gbé ìwọ ni ìwọ tí ò dídẹrẹ pé tẹnu ẹ̀ka kó roboto ire mi dé o òdídẹrẹ mo gbé ìwọ gbé ọ̀rẹ́ o olóhùn gbélé ọmọ olóòlà tí ń sá kẹ́kẹ́ ojú ire mi dé o mẹgbẹ́ agbẹ́niyàn o agbẹ́niyàn ọmọ olóòlà tí ń kábàjà ire mi dé o àgbẹ́lẹ̀lẹ̀ ọmọ olóòlà tí wọ́n kọ́ dídí sẹ́nu abẹ́jọ́ ọmọ olóòlà tí ń fẹ̀jẹ̀ wẹ̀ Mẹ́ríàm o mo gbélé bàbá yín láti ní ewé jẹ́ o ewé ò bá jẹ́ wo dídùn ọba kó dùn Mẹ́ríàm o mẹgbẹ́ ìwọ ni ọ́ ìwọ ni ọ́ ẹrú ni bàbá yẹn fi ń sọ́lé ìwọ ni ọ́ ẹrú ni bàbá yẹn fi ń sọ́lé lọ́jọ́ sí ìwọ tí ò nílẹ̀kùn ìwọ tí ò nílẹ̀kùn ẹrú ni bàbá yẹn fi ń sọ́lé o.
délé àwọn bàbá rẹ̀. Mo ní o pẹ́ láyé o. Happy birthday to you o. Ire mi dé o. Happy birthday to you o. Ǹjẹ́ tá bá ní ta ní kọrin wí sí ọ̀lẹ́tì látẹ̀ kan? Àṣàbí Akewi lè ní jẹ́ o.